Asiko ise lataro iroyin ojo kan ri Kemi Sola Ogundipe le niroyin gege bi ipinle Osun se tin sajoyo idasile odun kesa le logbon gomina ipinle yi senator Ademola Adeleke ti pe fun ifowosowopo laarin awon eyan ipinle yi ti tesiwaju alailegbe o si le fese rin le si tori pe agbajowo la fi soya ajejowo kan ko gberu dori gomina ni ki awon eyan ma fi toro oselu elesin jesin sabi eleyameya se ki gbogbo awon eyan ipinle Osun dijo fugba nu kan soso soja ki idagbasoke alailegbe o tunbo le ma ba ipinle yi. You have to join hands. Ile-ise ologun lorilede Nigeria ti jeje ifaraji won fun isejoba awarawa ni toto laisi konuko olori eleto abo nile yi ogagun Christopher Musa ati olori omo ogun orile ogagun Taurid Lagbaja ninu oro toto won ni won ti ni iroyin ofege ni ohun tawon kan gbe kiri latari ifehonuhan to waye koja pe awon ologun fe ja ijoba gba nilu Uyo nibi ipade awon ologun owo keje ati iketa to waye ni ogagun Lagbaja ti ni awon le gba ki enikeni o ti awon ni lopopon lati ja ijoba gba labe bo ti wu kori nigbati ogagun Musa salaye fun minister feso isuna ogbeni Wale Edun eni to sabewo si pe iko eleto abo ile yi yo tunbo ma dabobo isijoba awarawa gege bo se wi agbadijo awon eleto abo lo nsise papo sori lati ri daju pe abo wa fun gbogbo dukia ijoba be si ni won ri daju pe ebu eyin to ba eto oraje leka epo robi di afiseyin tegun fi soro. Ijoba apapo ile yi ti ke si ajo to mojuto eto iroyin lagbaye lati ma so iroyin rere nipa orilere Nigeria yato si iroyin to ku die ka to nikan to nbe kiri tori pe totun to si bayi lada ile aye ni minister feto iroyin ati lani loye ogbeni Muhammad Idris lo pe ipe yi nigba to sabewo si olu ile ise BBC to wa nilu London ati jade to ludari eto iroyin re minister na ogbeni Rabiu Ibrahim fisi safihan pe abewo na lo wa lona ati je ki ibasepo to gumo wa laarin ile yi ati awon orilede mi papa judo leka eto iroyin ogbeni Idris ni iroyin je ohun to ma tete nfan rere ise rere tabi buburu tori na o ro won lati se ma sayewo awon iroyin won daada ki won to ma gbe jade tori pe eti to ba gba lo o le mo gba bo. Ijoba apapo ile yi ti gba abere ajesara egberun mewa lati odo ajo to mojuto onje ati ogun lagbaye lati le dena arun eyi tawon eyan ko latara obo nigba to n soro leyin to gba abere ajesara na lowo awon alase ile America minister feto ilera ojogbon Mohammed Fati dupe lowo ijoba ile America to si jeje pe won o setoju awon eyan ile yi bo seto ati bo se ye ojogbon pasi eni ti akowe agba ile ise eto ilera nile yi ogbeni Daju Kalom soju fun salaye pe igbese na ko seyin ibasepo tugunmo to wa laarin orilede mejeji lati gbayi wa eyi ti ile yi si ti janfani re loni ranran tori iranlowo lelekanka lo salaye siwaju pe ijoba apapo moro ilera awon eyan re lokunkundun tori pe ajo to ri si didena ati amojuto aisan lorilede Nigeria ti filede saju pe ogoji eyan lo ti ni arun ti won ko laro bona samu si monkeypox.
Ajo to nri si oro elesin jesin lorilede Nigeria labe idari Sultan Sokoto ati oludari agba fun ajo to moju to esin Islam Alhaji Muhammad Said Abubakar Keta ati adari awon elesin Christian lorilede Nigeria Bishop Agba Daniel Oko ti fi aidunnu won han lori bi eto abo ile yi se ti denu kole lojojumo eleide yo ninu at dare ti ajo na fi lede nilu Abuja pe oro awon ajinigbe asawon to nfi orilede yi lape ti di ojojumo bi ekun apokoje won wa ke si awon eleso abo lati tete wa woro ko fi sada lori oro na be ni won wa ro awon omo le Nigeria lati je ojula lakan fi sori leka eto abo be ni ki won se oro na ni ajumo se tori pe apa ijoba nikan ko le ka ohun to wa nle labala ere idaraya egbe agbabolu alapere lorilede yi sojo ori won oju odun 18 lo yo ma wa ko pelu iko ti South Africa nibi ti awon asoju 24 yo ti ma soju orilede Nigeria nibi idije na orilede 12 ni yo kopa ninu idije na lara won ni Angola, Cameroon, Ivory Coast, Egypt, Mali, Morocco, Nigeria atawon mi awon okunrin 12 ti yo ma soju ile yi ni Basic Epo Efong Ezekiel Oluwatemi Tope Sunny Samuel Asis Sulaimon Olaitan atawon mi nigba tawon obinrin ti yo ma soju orilede yi je Pius Ege Sheu Kadijat John Patience Emba Wando atawon mi ipin keji ni awon omo ile Nigeria wa nibi idije to na to fi mo Egypt Angola ati Uganda enikeni to ba gbegba oroke nibi idije na ni yo lo soju ile Africa nibi idije FIBA tojo ori awon ti yo kopo hun oni jumo kadin logun lo ti yo waye ni Switzerland lodun 2025 ni lokere olosu ijoba ile Spain ogbeni Pedro Sanchez kede ifenuko laarin ajo iworun ile Africa to je ti Mauritania lati ri pe adeku ba awon arin ajo ti won tuke ti kesi koja lona etikun to wa nibe sori pe o sese ko lewu fun won olosu ijoba ile Spain ogbeni Sanchez lo sabewu wo si so sabewo irin ajo olojo meta kaakiri iworun ile Africa lati mo bi nkan se ri lori orilede Mauritania Gambia ati Senegal nibi ta awon eyan to ngun oko oju omi ti pojulo nigba to na soro are orilede Mauritania Mohamed Gazoni ni olu ilu Naukos lo ti so di mimo pe orilede Spain yo fe lo si awon eyan orilede Spain yo ma lo si Mauritania nipa awon arin ajo re ti won si dijo ma se awon kan to baye papo se leyin yo si tun je ki ibasepo to gun mo wa laarin orilede mejeji be ni eto abo won yo tun ro tutu si mo si gbiyanju lati fopin si igbe aye fifo mo se fayawo bakana adari apapo lorilede Iran Ayola Kamer ti bere ifikunlukun pelu ile America lori idagbasoke to nba awon ohun ija ologun torilede na pese nigba to so fun ijoba alagbada lorilede na pe ko si ohun to buru lati ni iba ajosepo pelu ota eni ohun ti Ayatollah Khamenei iso yi lo mu ki are musul pese ki ati o tenu mo pe eri ile America ko se gbaje ati pe ile America ko si lara awon orilede ti Iran le fokan san rara aworan ti pe saju ni agbekele adehun agbekale adehun kan ti wa pelu awon orilede
alagbara lagbaye lodun 2015 nipa awon ohun ija ologun tile Iran pese amo satari ana nile America Donald Trump yowo kilanko re ninu agbekale adehun na konichi bae lo lori iroyin ojo kan ri wa fun tosan ni Mojibola Kayode Oke lolotu ago mesa kojo seju medogun ni kesu pade wa fun iroyin pinle titi digba na ekukale.